tó ní ọ̀sán tòní, ní àárọ̀ yìí, ní ìrọ̀lẹ́ yìí, láṣàálẹ́ yìí, lóru gànjọ́ yìí tàbí dédé àsìkò tí mò ń dé bá yín, mo gbọ́ lọ́hùn tóbi o. Fàdérera alálàyé Yorùbá ló ń sọ pé kábíyèsí ọba mi òkè, mo gbé ọ tóbi, mi ò jẹ́ kó yàn rẹ kéré o. Láìsí rẹ nínú ayé mi kí wá lèmi lè já mọ́. Ọ̀rẹ́ mi bò ní láìsọ Ọlọ́run nínú ayé wa nínú ìrìn àjò wa, ń gbọ́ kí là já mọ́, kò sí nǹkan kan. Torí náà ní eléyìí ni mo fi ń kí yín wípé ẹ mọ̀ tó káàbọ̀. Gbogbo ìgbà tí ó jẹ́ pé tí n bá ti bọ́ sóde, tí n bá ti wá síta, gbogbo ìgbà lẹ mọ́ ń wà pẹ̀lú mi, lẹ mọ́ ń ṣùgbà mi, lẹ mọ́ ń tẹ́wọ́ gbà mí, láìsọ Ọlọ́run àjẹ́ nǹkan kan, láìsẹ́yìn olólùfẹ́. Bó wá ni mo ṣe fẹ́ jẹ́? Nítorí náà mo kí yín àti gbogbo ẹ̀yin tẹ́ ẹsẹ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Facebook, lórí Instagram, lórí YouTube. Gbogbo yín la rí, gbogbo yín ni mò ń kí pé ẹ káàbọ̀, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. Torí náà lọ́jọ́ tòní, ìtàn kókòkó, ìtàn kéékèèké, sókí lọ́bẹ̀ oge, ẹ̀pẹ̀lẹ́ sókí lọ́bẹ̀ oge. Mo ti jẹ lá, ẹ jẹ́ kẹ́nu mi ó yọ̀ díẹ̀ lọ́jọ́ tòní. Sálàáfíà ni mo tún bá yín bí mo ti mọ̀ béèrè gbogbo ìgbà. Sálàáfíà lẹ́wà, sálàáfíà nílé, sálàáfíà níṣẹ́, àlàáfíà lèmi náà wà. Torí náà ìtàn tọjọ́ tòní, ẹja ṣe kánmọ́kánmọ́. Tó bàbá kan ni o, ó bí àwọn ọmọkùnrin, géńdé ọkùnrin. Ẹ sì mọ̀ fún gbogbo àwọn tó jẹ́ pé kìkì ọkùnrin ni wọ́n bí, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe, mo kí yín o. Akọ́ṣẹ́ ni bí kan ti gun lé, nìkan ó mọ̀ gùn pó, nìkan ó mọ̀ gun gbogbo oríṣiríṣi nkàrà ni wọ́n mọ̀ dá, torí pé egungun ti ń bẹ lára wọn. Kábíyèsí ó lágbára, kì í ṣe kékeré. Torí náà mo kí ẹ̀yin tó jẹ́ pé gbogbo ọmọ kìkì ọkùnrin lẹ fi bí o, ẹ mọ̀ kú iṣẹ́. Tó bàbá yìí ni o, ó mọ̀ bí àwọn ọmọkùnrin, kódà wọ́n tó bí 6, wọ́n tó bí 7. Wọ́n wá mọ̀ jà. Ọ̀rọ̀ wọn ò yéra wọn, wọ́n mọ̀ bára wọn jà. Èyí ò gbáyìí lónìí. Ẹ sì mọ̀ pé répa ọkùnrin yìí ṣe répa kékeré, bí kí wọ́n fọ́ra wọn mọ́lẹ̀, kí wọ́n gbára wọn ṣe, kí wọ́n ṣàṣọ oríṣiríṣi nǹkan. Tó bẹ́ẹ̀ ni àwọn ọmọ bàbá yìí mọ̀ ṣe rí, tí wọ́n ṣáà mọ̀ jà ní gbogbo ìgbà, ni wọ́n mọ̀ gbìyànjú àti fàjùlọ hanra wọn. Torí náà bàbá yìí ti gbìdánwò gbogbo ohun tó lè ṣe níkápá rẹ̀ láti rí i pé ìrẹ́pọ̀ wà láàrin wọn, láti rí i pé wọn ò jà, láti rí i pé wọn gbogbo bí wọ́n ti mọ̀ ṣera wọn léṣe. Ẹ sì mọ̀ tọkùnrin méjì bá ń jà, wọ́n fẹ́ fàjùlọ hanra wọn ni o. Àfìgbà tí wọ́n bá tó fàjùlọ hanra wọn ni wọn ò ní sinmi. Èmi ò tiẹ̀ gbá pa, èmi ò gbégbò. Bàbá ò tún tọ́jú egbò tí ó tún fi jiná. Tí ó bá tún ti dìde lórí àìsàn rẹ̀, kété tó bá tún ti dìde báyìí, ìjà tún bẹ̀rẹ̀ ni. Ó wá sú bàbá yìí lọ́jọ́ kan, ló wá rò nínú ọkàn rẹ̀ pé kí ló ń wá lè ṣe lọ́jọ́ tòní tí etí àwọn ọmọ ẹ̀ ó ti fi là sí ohun tó ń gbìyànjú àti sọ fún wọn. Ẹ mọ̀ pé ọgbọ́n ìtàn ní kún àgbà, wọ́n lọ ọbẹ̀ kì í gbé nǹkan àgbà. Bó ti wá rò lọ́jọ́ náà ni pé bọ́mọdé bá wá láṣọ tó àgbà, ǹjọ́ lè kísà tó àgbà. Ló bá pe àwọn ọmọ ẹ̀ jọ pé ó yá. Ó bá lọ ṣẹ́gi lóko, ó ní kí wọ́n tẹ̀lé wọn lóko, wọ́n ṣẹ́gi tó pọ̀. Ó wá so papọ̀ mọ́ra wọn. Wọ́n yẹ sí àwọn igi tí wọ́n nípọn o, àwọn igi tó jẹ́ pé bóyá èèyàn lè fọwọ́ dá wọn sí méjì. Ó wá kó wọn tó pọ̀ gan, ó so wọn papọ̀. Ó pè ìyá àkọ́kọ́ títí torí ẹlẹ́ẹ̀keje. Ó ní ó yá, ẹ fi mọ́ kan orúnkún yín, ẹ ṣẹ́ sí méjì bí mo ti so pọ̀ yẹn, ṣẹ́ sí méjì. Alákọ̀ọ́kọ́ wá, ó dán wò, ó lè gbé lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì wá, ó dán wò. Ẹ sì mọ̀ bọ́rọ̀ ọmọkùnrin ṣe mọ́ rí, ibi tó ti ń dó tẹ́nìkan ti ń kan tí ò rí kan, wọ́n tún mọ̀ fi ṣe ẹ̀yẹ pé abẹ́rẹ́ kò lágbára. Ntí kejì bá tún dé, yóò ṣe pé alákìtì ló lè jà o, ìjà ló lè jà. Òun náà tún gbìdánwò ẹ̀, kò ṣeé ṣe. Wọ́n sáà bá lọ báyìí títí dórí ọmọ ẹlẹ́ẹ̀keje. Wọn ò mọ̀ ríṣẹ́. Ẹni bàbá wa gbà wọ́n nímọ̀ràn, ló wá gbà wọ́n níyànjú, ló wá ní ẹ̀yin ọmọ mi, ó yẹ jókòó kalẹ̀ jẹ́ ń bá yín sọ ìtìjú tọrọ. Ẹni tó mú ní kẹ́ ẹ mọ́ lè rí igi iṣẹ́ ni pé wọ́n jọ gbáwọ́ papọ̀, wọ́n jọ wà pẹ̀lú ara wọn ni. Torí náà ó ṣòro láti rí wọn kán nígbà tí wọ́n jọ wà papọ̀. Ló bá tú kalẹ̀, ló bá mẹ́yọ kan, ó mú fálàkọ́kọ́, ó mú fẹ́lẹ̀kejì títí dórí ẹlẹ́ẹ̀keje. Ó ní ó yá ẹsẹ̀ tó ń tẹnu ẹ̀ pì ní àmọ̀ṣẹ́ pẹ̀lú ìrọ̀rùn. Bàbá wa sọ fún wọn pé àgbájọwọ́ la mọ̀ fi sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Nínú ìrẹ́pọ̀, ibẹ̀ ni agbára wà. Ó wá ṣàlàyé fáwọn ọmọ rẹ̀ pé nígbà tẹ́ ẹ bá wá bẹ̀rẹ̀ sí bára yín yóò di tọ́rọ̀ yín ò ṣọ̀kan, ó ṣeé ṣe, ó rọrùn fara àta láti wọlé sáàrin yín láti rí bí nǹkan ti ń lọ. Ìyẹn ò ní pé bógiri ò bá lanu, àlàǹgbá ò lè ráyè wọbẹ̀. Torí náà lọ́jọ́ tòní, ìran wa, ẹ̀yà wa,
pàápàá jùlọ nídìílé ní orílẹ̀-èdè àwa tá à ń pera wa ní Yorùbá. A ní láti ṣe n tó dáa ju bá a ti ṣe lọ. Ó dàbí ipá àti ṣílẹ̀kùnlẹ̀ díẹ̀, aláǹgbá ti wọnú ògiri wa, torí náà ni òjọ́rọ̀ wa yíra wa mọ́, ìrẹ́pọ̀ ò sí. Ṣé ẹ ráwọn ẹ̀yà kan ń bẹ lórílẹ̀-èdè yìí, mo mọ̀ fọ̀rọ̀ wọn sọ̀rọ̀ gbogbo ìgbà ni. Bẹ́ẹ̀ bá lọ wájú bẹ́ẹ̀ lọ ẹ̀yìn, ọ̀rọ̀ kan tí kan bá sọ fún yín náà ni gbogbo àwọn tó kù ó mọ̀ sọ fún yín. Nítorí náà láàrin ilé, láàrin ọ̀rẹ́, láàrin ọkọ àti ìyàwó, láàrin ibiṣẹ́, tọ́rọ̀ ò bá ti kó ẹnu, tí ò bá ti sí ìrẹ́pọ̀, ṣarárà ta kò sẹ́ni tó lè fẹ́ràn yín bára àta ṣe fẹ́ràn yín. Ẹ̀yin méjèèjì lẹ lè fẹ́ràn ara yín. Lẹ́nu iṣẹ́ kò sára bí iṣẹ́ kẹta tó lè fẹ́ràn yín bí iṣẹ́ ti yín. Nínú ìran wa gan, níran àwa tá à ń pera wa ní Yorùbá, kò sẹ́ni tó lè fẹ́ràn wa gẹ́gẹ́ bí ara wa. Nígbà tá a bá ti wá túra wa kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tí mọ̀ ń wa ọ̀ṣọ̀kan, àǹfààní mọ̀ ti sílẹ̀ fárata láti wọlé. Nítorí náà nínú ìrẹ́pọ̀ ibẹ̀ lágbára wa wà.